olórí àyànfẹ́ olúwa ní sọdún ọjọ́ ìbílẹ̀ ní Mrs. Tèmídayọ̀ Ìbítóyè ní sọdún ọjọ́ ìbílẹ̀ ní olórí àyànfẹ́ olúwa ọmọ alákún rọ̀gbọ̀dọ̀ ẹ̀yìn ọrùn eléèlé ju 2025 òtúmọ̀dún ọjọ́ ìbí èyí jẹ́ láyé mo ní ajé tí ń gbére pàdé olókun kó yé gbére pàdé olókun mọ́ kó máa gbére bọ̀ lọ́dọ̀ rẹ̀ láṣẹ tọlọ́run ọba olórí àyànfẹ́ olúwa dákun má ṣe bínú pé mo rí ọmọ pé ọ lórúkọ ṣebí kábíyèsí náà kọ́ bá aládé lórí kára ó lè lè tàwọn ti ìjòyè kókókó lára ọ̀tá lè kókókó lára rẹ̀ yóò máa ní láṣẹ tọlọ́run ọba mo ní iwájú lẹ́sẹ̀ ajánu iwájú lẹ́sẹ̀ rẹ̀ yóò máa lọ láṣẹ tọlọ́run ọba àtẹ̀pẹ́ lẹ́sẹ̀ ẹ̀tẹ̀ náà nílé ayé ó tẹ̀lé lé bàbá tó gbé bí ọlọ́mọ pẹ́ láṣẹ tọlọ́run ọba Mrs. Tèmídayọ̀ Ìbítóyè ní sọdún ọjọ́ ìbílẹ̀ ní ọmọ pupa láàbò tó so yòyò ọlọ́mọ rẹ̀ sẹ́lẹ̀ láàrọ̀ jẹ òun ló ń sọdún ọjọ́ ìbílẹ̀ ní tọ́mọ níta lónìí máa kí ọ̀tá lónìí máa gbé ọ́fọ́dọ̀ ọjọ́ bíi tọjọ́ tẹ̀ ní Toastmart lónìí kí n máa kí Mrs. Tèmídayọ̀ Ìbítóyè fọ́dọ̀ ọjọ́ bíi tọjọ́ tẹ̀ ní onílágbára Elédùmarè láṣẹ tọlọ́run ọba ó ní níbàwọn púpọ̀ òjijì tẹ́tí bẹ́ẹ̀ lẹ̀ jẹ́ kó má gbọ́n ẹnu mi olórí àyànfẹ́ olúwa Ìbàdàn ní sílé bàbá tó gbé bí ọlọ́mọ sẹ́yìn lọ́mọ Ìbàdàn òmèsì ọ̀gọ́ nílé Olúyọ̀lé ìlú Ògúnmọ́lá ọmọ ológbòjò kẹrí lójú ogun àgbàlá Ògúnmọ́lá ojoko ti bàbá lomi lọ ìlú Ìbíkúnlé alágbádá jáyà ìlú Àjàyí ògbórí ẹ̀fọn ṣe fìàfìà ìlú Látòsà ààrẹ ọ̀nà kakanfò Ìbàdàn ọmọ ajẹ̀gbín ti karahun Ìbàdàn ọmọ fi karahun fọ́rin mú Ìbàdàn ọmọ ajoro sùn Ìbàdàn ìbánisọ̀rẹ́ ẹ̀ múni lọ sójú ogun ìjà ìgboro ní ìjà Ìbàdàn ẹ̀yin lọ máa gbọ́ sásá ogun máma sá ṣe bẹ́ẹ̀ yín ni ẹ̀yin lọ máa gbọ́ yíyá má ṣe yà òun náà períkì ilé bàbá tó gbé bí yín lọ́mọ Ìbàdàn ọmọ màrímà kọ́gun Ìbàdàn májà ọgbọ́n lẹ fi ń kára wájú lẹ́rú Ìbàdàn a kì í wálé a kì í wáyé ká má larùn kan lára ìjà ìgboro ní ìjà Ìbàdàn lágbára Elédùmarè Tèmídayọ̀ ò nífọ̀dún eléyìí sá ṣe mọ́ láṣẹ tọlọ́run ọba olórí àyànfẹ́ olúwa ọdọọdún la rórógbó lílé ayé ọdọọdún náà rẹ̀ sá ọdọọdún náà rọ̀ mọ́bì lórí àtẹ ọdọọdún ni ewé sápárúwé lílé ayé ọdọọdún náà máa rí ọ láṣẹ tọlọ́run ọba olórí àyànfẹ́ olúwa Mrs. Tèmídayọ̀ Ìbítóyè happy birthday to you ìgbà ọdún kan ní.